mi gidi gan láàárọ̀ ẹ̀. That's how you people are dragging Dayo Amusa. I mean Sister Dayo. Asking about the father of her baby. Content creator BOLA OMOEKITI has strongly defended actress Dayo Amusa against social media critics questioning the paternity of Amusa's newborn. In a recent video, BOLA called out those speculating about the father's identity, urging them to respect Amusa's privacy and focus on more positive discussions. Amusa herself addressed the backlash, emphasizing her independence and dismissing the comments as irrelevant. How is that your problem? Kí ló kàn yín, kí ni problem ti yín bẹ̀? At that age, ẹni tó wá ọmọ tó pé Ọlọ́run wá jẹ́ ó ṣe ọmọ fún, ó gbọ́ àdúrà ẹ̀, and the next thing you guys can do is asking about the father of her baby, dragging her. Ṣé ilẹ̀ fẹ́ bá wọn tọ́ ọmọ ni? How is that your business? Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín, ayé ọ̀pọ̀lọpọ̀ yín ti bàjẹ́, àjẹ́dẹ̀ wà nínú ọ̀pọ̀lọpọ̀ yín. Because if no wickedness, èèyàn ní máa gbàdúrà sí Ọlọ́run ní at that age kó bí ọmọ ká máa drag ẹ̀ máa bèrè father of the baby. Are you guys crazy? Are you guys mad? What is really your business? Kí ló kàn yín? Kí ni problem yín tẹ́ kí mind the business yín ná? You see that TikTok, àwọn ló tiẹ̀ worst you. That black cap, I fear them like kí ló dé? Bí mo ṣe post ilé mi nìyẹn, tí kan drag mi lórí TikTok tó ṣe video bí 5 minutes. Òun ṣe wádìí mi, ibo mo ti rówó, òun rí pé mo ti ẹ̀ lọ́kọ, mi kì í ṣe single mother, mi kì í ṣe kíníkan. The audacity you people have in prognosing into people's life baffles me a lot. Honestly, it is high time you people need to stop your madness. You people need to stop your madness. Someone like me, if they born your papa, if they born your mama, ma hide Sunday fake account, just come and face me. Face me one-on-one. Ko wa wo kan tan pe ni wèrè fẹ́rẹ́fẹ́. I mean, wèrè fẹ́rẹ́fẹ́. I won't show you. Kó lè mọ̀ pé àwọn tí ó bá ti ń sọ̀rọ̀ tó máa rẹ́rìn àwọn ló ya wèrè jù ní ìgboro ayé. Kí ló máa ṣe yín ná? Kí ni problem yín ná? That's how one drag me. Kitchen ties ilé mi, ó lókà. Ṣó mọ̀ ya àwọn tí mo ti refer síbi tá ti ra ties yẹn tán like ẹ̀. Nítorí bitterness. Ọ̀tọ̀ ló drag mi pé cut mi, ó ní gold color ẹ̀ sọnù. I have the screenshots of the comment on my phone. I just feel like not talking about it because mi ò fẹ́ kẹ́yàn kan bá yọ̀ mi jẹ́. Ṣó mọ̀ ya àwọn tó ti lo design inú ilé mi lẹ́nu ìgbà tí mo post ẹ̀ yìí. Tínú bá ti ń bí yín báyìí, tẹ́ ti rí ayọ̀ aláyọ̀ tínú èèyàn dùn, ẹ máa wá gbogbo means láti bá yọ̀ yẹn jẹ́, láti bring èèyàn down, láti dá mood èèyàn rú. Bí kan ṣe ń bú mi nìyẹn pé mo gbé washing machine sínú kitchen tá ṣe ń pack wọlé. Tí mi ti settle gan, ilé tí mo ṣe pack sí tèmi go ti settle. Tá ti gbé everything sí right place. And I was like, ṣé báwọn èèyàn ṣe bitter tó lélẹ̀ ni? Kí ló dé tínú yín ò kí ń dùn téèyàn bá ṣe nǹkan rẹ̀? Kí ló dé tẹ́ máa ní hypertension lórí oore olóore? Kí ló dé tí bànújẹ́ máa ń dé bá yín? Kí ló dé tí Ọlọ́run kọ ẹ̀yìn sí yín tó kọ ẹ̀yìn sí yín tí ò tún ṣe yín lóore? Ó tọrọ ni, torí ẹni táyé ẹ̀ bá ń dá tó ní lọ síwájú kò kí rí tẹ ọmọ ẹlòmíì rò. Toro ma busy, ó máa gbàdúrà sọ́lọ́run bá yóò ṣe fẹ́ dá. Ṣé ra wọn táyé wọn ti bàjẹ́, tọ́lọ́run ti kọ̀yìn sí ṣe lóore, táyé wọn ti pọ̀ ní kúrúmuṣu tán lè géèyàn mọ́ láyé. Àwọn ló máa ń rọra wọn pípé òkè lẹ́mi idon Africa kàkí máa tó èèyàn káàkiri. Dé ò dẹ̀ lè ṣoríire my dear. Ayé ò lè dá my dear. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni my dear tó bá ti kúrò lọ́ndà fẹ́ kàkà kó yé tó èèyàn kó yé máa bá mood èèyàn àti ayọ̀ èèyàn jẹ́. This is becoming too much. On the street of Instagram, on the street of TikTok, even Facebook, you guys need to stop. You guys need to stop venting your anger on innocent people. Tí ó rán yàlá jà yín. It is well. If not social media. Ó lè rí mi real life kó bá mi sórí burúkú ọ̀rọ̀. Nígbà tí ṣe pa yẹ fẹ́ bàjẹ́. Tí pé kó fẹ́ sórí burúkú, tí ṣe kó fẹ́ fojú sunkún ẹ̀, tí ṣe kó fẹ́ gbé ẹ fọ́lẹ̀ bíi ti ọ̀gẹ̀dẹ̀. Tí ṣe kó fẹ́ ṣòfò ẹ̀mí dànù. Wàá rí mi ní real life. Ó ti rójú olóró gan sí. Wàá wá rí mi gbogbo nǹkan tẹ́ máa type lọ́dà fake account. Wàá wá kojú mi pé this is me, èmi mo hide síbẹ̀. Nígbà tó fẹ́ ṣánkú dànù. Táyé ò fẹ́ bàjẹ́. Ó fẹ́ rá dànù nínú ayé. Tó bá yẹ pé bínú ṣe ń bí mi láàárọ̀ ẹ máa ṣe ọ̀rọ̀ sọ. You guys need to stop. Allow people to do them. Àbí báwo náà ẹ máa ń sọ. Let people do what pleases them. If you want sílẹ̀, like say you are all saints. Ṣé saint lẹ́yìn ni? Allow public figure, allow people that have little fame to live their life.
Stop pronouncing into their affairs. Ẹ̀jẹ̀ àtomi kan ló ràn lára gbogbo wa. Bẹ́ẹ̀ yìí náà ṣe perfect, làwọn náà ṣe perfect. Leave them, let them live their life.